Ẹ káàbọ̀ sí abala òwe fòwe. Àyàn ògbìfọ̀. Àmì orí ọ̀rọ̀. Níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò Àwọn ọ̀rọ̀ èyí tí Yorùbá fi ń pọ́n ìṣẹ̀lẹ̀ lé. Bí àwọn ọ̀dọ́ wa ṣe mọ àmì orí ọ̀rọ̀ tó. bí àwọn ọmọ Yorùbá pàápàá àwọn ọ̀dọ́ bí wọ́n ti mọ Yorùbá sọ tó. Àti bọ́n ṣe mọ̀ ọ́n lò tó. Orúkọ tèmi ni Ẹnìtàn Ọ̀kẹ́ Yèyé òwe. Akóredé Ibrahim. Adéṣẹwà Akéwì. Ẹ máa bá wa kálọ. Ìbà ooo, ìbà lèmi ó fọ́ níjú àárẹ̀ tèmi dọ̀la, ìbà lèmi ó fọ́ níjú àárẹ̀ tèmi dẹ̀yìn. Èmi mọ̀ júbà kọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ní àmọ́ ọbẹ̀, ọba tó ní àmọ́ wà bí ọ̀wàrà òjò. Kábíyèsí Elédùmarè ọba kìkì ọlá, kìkì ìyìn, kìkì agbára, ọba tó lè mú ni tẹ́nìkan ò lè mú, ọba tó rí ni tẹ́nìkan ò lè rí, ọlọ́wọ́ gbọgbọrọ, abetilukára bí ejere, ẹlẹ́bùrú ìkẹ́, ẹlẹ́rù níyìn, ọba mi lániláni, kẹ́nikẹ́ni, mọ́nímọ́ní. Olódùmarè ni mo ń ké sí, jagunjagun lọ́jọ́ ojú ogun lé, èdè òkè tó dá lóyè délẹ̀, ọba tó tó bí àárọ̀ ni mo ń ké sí, Elédùmarè rẹ̀rẹ̀ bí osùn ni mo ń yìn o, arúgbó ọjọ́ nìyàn, Elédùmarè ni gbanigbani, ìwọ náà ni afúnni, ìwọ náà ni amúni, ìwọ náà ni apani, ìwọ náà ni Elédùmarè adáni, ìwọ náà ni ọba mi aṣẹ̀dá, ọba tó ṣẹ̀dá gbogbo èèyàn pátápátá, ó talé ayé bí ẹni tẹ́ni, ó ta sánmọ̀ bí ẹni tasọ, ọba mi àjọkẹ́ ayé, ọba mi àsákẹ́ ọ̀run, ọba mi tí ń gbéra ẹ̀ níjà. Ẹ káàbọ̀ sí abala òwe fòwe. Àyàn ògbìfọ̀. àmì orí ọ̀rọ̀. Níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò Àwọn ọ̀rọ̀ èyí tí Yorùbá fi ń pọ́n ìṣẹ̀lẹ̀ lé. Bí àwọn ọ̀dọ́ wa ṣe mọ àmì orí ọ̀rọ̀ tó. bí àwọn ọmọ Yorùbá pàápàá àwọn ọ̀dọ́ bí wọ́n ti mọ Yorùbá sọ tó. Àti bọ́n ṣe mọ̀ ọ́n lò tó. Orúkọ tèmi ni Ẹnìtàn Ọ̀kẹ́ Yèyé òwe. Akóredé Ibrahim. Adéṣẹwà Akéwì. Ẹ máa bá wa kálọ. Ẹkùnrìnlá akérò ọ̀nà ojàre, àwa mọ̀ tún ti débi ìṣe wa, ètò yín ètò wa, ètò ẹwà èdè Yorùbá òun la tún fẹ́ bẹ̀rẹ̀. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan, èrò tí máa ń roko àní ẹ mọ́ roko, bẹ́ẹ̀ lèrò tí ń rodò àní ẹ mọ́ rodò, ohun tá a fẹ́ ni pé kẹ́ ẹ wá bomi ọgbọ́n mu, àmọ̀ tún ti débi ìṣe wa, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn ètò. Ẹ kú ilé ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sí orí ètò yín ètò wa, ètò ẹwà èdè Yorùbá, níbi tí a ti máa ń rán wa létí bí a ṣe ń lo àwọn ọ̀rọ̀ Yorùbá àti bí a ṣe ń kọ́ àwọn ọ̀dọ́ wa tí wọn ò tiẹ̀ mọ̀ nípa bí a ṣe ń lo èdè Yorùbá dáadáa. Orúkọ tèmi ò yípadà, èmi náà ni ọmọ yín ọ̀rẹ́ yín Akínbíyì Adéṣẹwà Àbẹ̀kẹ́ tí gbogbo yín mọ̀ sí Adéṣẹwà Akéwì. Ògbómọ̀ṣọ́ ni mí, ibi agbẹ́njẹ kàkà tó mú kan yẹn gan, ogun òjàjàjà kókó alẹ́rú l'Ògbómọ̀ṣọ́ rí, adẹnu ọkọ̀ asinmi. Ògbómọ̀ṣọ́ ni mí ooo, Ògbómọ̀ṣọ́ ajílété níbi agbẹ́njẹ kàkà tó mú kan yẹn gan, ogun òjàjàjàjàjà kókó alẹ́rú l'Ògbómọ̀ṣọ́ rí, adẹnu ọkọ̀ asinmi ni. Ògbó oṣù ní ndíyàn, ògbó àgbàdo oníndẹ̀kọ, ògbó èrè ọ̀sìn mọ́ dọ̀lẹ̀lẹ̀, ògbó ọmọ afọgbọ́jà bí èṣù ọ̀dàrà, Ògbómọ̀ṣọ́ báṣọ tí ó ṣe tán bí ọlọ́fà iná ńlá Ajílété bólúwa rẹ̀ sinmi. Ògbómọ̀ṣọ́ Ajílété ọ̀kan nínú ìlú Akin, ìbàrùbá ni mí ẹlẹ́ni ẹsẹ̀, ọmọdé ẹ̀bàrùbá etí ọ̀yà sóhun ló ṣe gbogbo wọlé pátápátá porongodo. Kékeré ẹ̀sìn àjọjọ ń bàlà ni, àgbàlagbà ẹ̀sìn àjọjọ ń bàlà ni. Kékeré làdà bá ṣubú táwọn ẹyẹ tí ń jẹ láàrin ọ̀tá olóhùn mú, kékeré ní sọkọ wọn nílé, kékeré ní sọkọ wọn lóko, nílé bàbá tó bí mi lọ́mọ.
Ẹ káàbọ̀ sí abala òwe fòwe. àyàn ògbìfọ̀. àmì orí ọ̀rọ̀. níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ èyí tí Yorùbá fi ń pọ́n ìṣẹ̀lẹ̀ lé. Bí àwọn ọ̀dọ́ wa ṣe mọ àmì orí ọ̀rọ̀ tó. bí àwọn ọmọ Yorùbá pàápàá àwọn ọ̀dọ́ bí wọ́n ti mọ Yorùbá sọ tó. àti bọ́n ṣe mọ̀ ọ́n lò tó. Orúkọ tèmi ni Ẹnìtàn Ọ̀kẹ́ yèyé òwe. Akóredé Ibrahim. Adéṣẹwà Akéwì. ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ kí a lọ sí abala òwe fèwe, ẹ bá wa ká lọ. ẹ bá mi parí òwe yìí àgbà tó jàjẹ ẹ̀wẹ̀yìn. Kò ná ọmọ nílé ni. kò ní ọmọ nílé. Bẹ́ẹ̀ni. rárá. Bẹ́ẹ̀ni. kò tiẹ̀ ṣe abiyamọ. Bẹ́ẹ̀ni. kò ṣe é. àgbà tó jàjẹ wẹ̀yìn arúgbẹ́dẹ́lé dandan. ẹ bá mi parí òwe yìí ìbọn lápátí kò lápátí. Kíbọn náà ṣarare ni o. bá mi parí òwe yìí kì í tán lára wèrè. kì í tán lára wèrè a máa yà fún yín. ẹ bá mi parí òwe yìí sàn án láàrin. Ajé ló mú ní tako ni. Ajé ló mú ní tako ni. Ajé ló mú mi mú pọ̀rọ̀ àbíbá. ẹ káàbọ̀ sí abala òwe fèwe níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò bí àwọn ọmọ Yorùbá pàápàá àwọn ọ̀dọ́ bí wọ́n ti mọ Yorùbá sọ tó. orúkọ tèmi ni Ẹnìtàn Ọ̀kẹ́ yèyé òwe. ẹ máa bá wa ká lọ. Orúkọ mi ni Adéwálé Alárápé. ẹ ṣeun wa ọmọ ìlú wo ni. Ìbàdàn nílé Olúyọ̀lé. ṣé ẹ mọ oríkì yín. Àdìgún. Àdìgún oríkì ìlú yín náà ń kọ́. Ìbàdàn nílé Olúyọ̀lé. ọmọ àfikà ọrin fọ́rin mu ọmọ bí olè gbé ń jàre oníhun. àwọn ọmọ Ìbàdàn náà ń gbọ́. ẹ ṣeun wa gan ni. ẹ bá mi parí òwe yìí ẹni tí ó mọ̀ bọ̀. ó gbọ́dọ̀ ṣe bí ọ̀bọ. ẹ ṣe kí ni orúkọ yín. Orúkọ mi títọ́mọ àbí títẹ̀dọ̀ tèmi ni mo máa dárúkọ. Mariam Bashiru. ọmọ ìlú wo ni. Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State. kí ni oríkì yín. Àríkẹ́. Àríkẹ́ kí ni oríkì ìlú yín náà. Ìlú wa. ẹ bá mi gbìyànjú oríkì yín. Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú. ọmọ àjẹgbíjẹ kára òun ọmọ àfikàrà òun fọ́rin mu. ẹ bá mi parí òwe ẹni tí ó mọ̀ bọ̀. Yóò ṣe bí ọ̀bọ. ẹ ṣe gan-an ni. kí ni orúkọ yín. Orúkọ mi ni Mrs. Onífádé. ẹ ṣeun wa ọmọ ìlú wo ni. Ọmọ Ondo Township. ọmọ Ondo Township. ṣé ní oríkì. Èmi ò mọ oríkì mi o. oríkì bíi orúkọ tí mọ́mì yín sọ yín kọ́. Àpínkẹ́. Àpèkẹ́ oríkì ìlú yín kọ́. ẹ ṣeun wa ẹ bá mi parí òwe ẹni tí ó mọ̀ bọ̀. Ẹni tí ò mọ̀ bọ̀. ẹni tí ó mọ̀ bọ̀. ẹni tí ó mọ̀ bọ̀. ẹ gbìyànjú ẹni tí ó mú ọ̀bọ. Ẹni tí ò mọ̀ bọ̀. ẹ ṣe. ẹ bá mi parí òwe yìí àgbà tó jàjẹ ẹ̀wẹ̀yìn. Kò ná ọmọ nílé ni. kò ní ọmọ nílé. Bẹ́ẹ̀ni. rárá. Bẹ́ẹ̀ni. kò tiẹ̀ ṣe abiyamọ. Bẹ́ẹ̀ni. kò ṣe é. àgbà tó jàjẹ wẹ̀yìn arúgbẹ́dẹ́lé dandan. ẹ bá mi parí òwe yìí ìbọn lápátí kò lápátí. Kíbọn náà ṣarare ni o. bá mi parí òwe yìí kì í tán lára wèrè. kì í tán lára wèrè a máa yà fún yín. ẹ bá mi parí òwe yìí sàn án láàrin. Ajé ló mú ní tako ni.
ajé ló mú ní tako ni. ajé ló mú ní mú pọ̀rọ̀ àbí wá. ẹ káàbọ̀ ní abala òwe fèwe. Ohun tí a gbé yẹ̀wò náà ni ẹni tí ó mú ọ̀bọ. Ẹni tí ó mú ọ̀bọ, ìparí rẹ̀ ni pé òun náà á ṣe bí ọ̀bọ. Ẹni tí ó bá mọ̀bọ á ṣe bí ọ̀bọ. Àsìkò tí a máa ń lo òwe yìí àbí àwọn tí a máa ń lò fún òun ni wípé bóyá ẹnìkan bá fẹ́ ó ní nǹkan gbà lọ́wọ́ ẹnìkan. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bóyá ẹni tó fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn ó lè jọ̀mùtí. Kó jẹ́ pé ẹni tí ó dẹ̀ fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ kì í ṣe ọ̀mùtí. Ní àsìkò ìgbà tó fẹ́ gba nǹkan lọ́wọ́ òun náà gbọ́dọ̀ pamọ́ra, kò ní mutí. Yóò ṣe bí ẹni pé òun èé mu ọtí. Ni wọ́n fi máa ń ní ẹni tí ó bá mọ̀bọ á ṣe bí ọ̀bọ. Ẹ ṣeun ẹ̀yin aráalé. Abala èyí tó kù náà ni abala àyàn ògbìfọ̀. Àyàn ògbìfọ̀, ẹ máa bá wa ká lọ. tí Yorùbá bá ní ṣàgbéjẹmọ́wọ́ kí ni ìtumọ̀ rẹ̀? ṣàgbéjẹmọ́wọ́ ṣé lẹ̀kẹ̀ ni àbí nǹkan mi. tí Yorùbá bá ní farasin kí ni ìtumọ̀ rẹ̀? náà pé ẹni ara ẹ̀ ò yá ọ bóyá ó ti tẹ̀lé àwọn àgbààgbà lọ, that means ó ti kú nìyẹn. kí ni Yorùbá ń pè ní fikùn lukùn? kò yé mi o. kéèyàn fi ikùn gbára wọn. bí ikùn méjì láti gbára wọn. tí Yorùbá bá ní farasin kí ni ìtumọ̀ tiẹ̀? kò fi ara tì. kó o ṣe kí ni? kò fi ara tì. kó fara tì. ẹ ṣe é. bá ní sojú abẹ́ ń kó kí nìkan tán lérò tán fi ní sojú abẹ́ ń kó. a ní kéèyàn go straight to the point àti kéèyàn sọ òtítọ́ àbí. kó sọ òtítọ́ àbí kó go to the point èwo ni méjèèjì ẹ ti dà pọ̀. kéèyàn sọ òtítọ́ kéèyàn sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. òtítọ́ ọ̀rọ̀ ní sojú abẹ́ ń kó. ọ̀dà ẹ ṣe lọ́pọ̀. kí ló kọ yín? orúkọ mi ni Ojú Abọ́sẹ̀dé Olúwapamílẹ́yìn. ṣọmọ Yorùbá ni yín? bẹ́ẹ̀ni. ọmọ ìlú wo gangan ni yín? ọmọ Abẹ́òkúta. ọmọ Abẹ́òkúta ni yín. tí Yorùbá bá ní sojú abẹ́ ń kó kí ni tán lérò tán fi ní sojú abẹ́ ń kó. kí wọ́n sọ òtítọ́ ọ̀rọ̀ gangan. Kó sọ the true facts. Kó sọ òtítọ́ ọ̀rọ̀ ní sojú abẹ́ ń kó. kí ló kọ yín? Kafayat. níbo ìlú tẹ́ ti wá? Ọ̀yọ́. ṣọmọ Yorùbá ni yín? bẹ́ẹ̀ni. ọ̀dà ẹ bá wa sọ̀túnmọ̀ ìbéèrè yìí. tí Yorùbá bá ní sojú abẹ́ ń kó kí náà gbà lérò tán fi ní sojú abẹ́ ń kó. bẹ́ẹ̀ni. kí ló kọ yín? Fúnmiláyọ̀. ọmọ ìlú wo ni yín? ọmọ Ondo State. ṣé Yorùbá ni yín? bẹ́ẹ̀ni. kí Yorùbá ń pè ní sojú abẹ́ ń kó. sojú abẹ́ ń kó. kéèyàn kọ́ ikùn. kéèyàn kan kí lẹ pè é? ìkómọ́yàn lórí. ìkómọ́yàn lórí. ẹ ṣe lọ. kí ló kọ yín? Fúnmiláyọ̀. ọmọ ìlú wo ni yín? ọmọ Ondo State. ṣé Yorùbá ni yín? bẹ́ẹ̀ni. kí Yorùbá ń pè ní sojú abẹ́ ń kó. kéèyàn kán ọbẹ̀ nípò. kéèyàn kán ọbẹ̀ nípò.
ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. kí ló kọ yín. Ìdòwú lórúkọ mi jẹ́. ṣé Yorùbá ni yín. Yorùbá ni mí. ọmọ ìlú wo gan ni. ọmọ Ọ̀ṣun. tí Yorùbá bá ní sojú abẹ́ ń kó kí ni ìtumọ̀ tiẹ̀. kò yé mi o. sojú abẹ́ ń kó kò yé mi o mo bọ́ ìwà dẹ̀gbẹ̀ lẹ́bù yẹn. ẹ ṣe. tí Yorùbá bá ní ṣàgbéjẹmọ́wọ́ kí ni ìtumọ̀ rẹ̀. ṣàgbéjẹmọ́wọ́ ṣé lẹ̀kẹ̀ ni àbí nǹkan mi. tí Yorùbá bá ní farasin kí ni ìtumọ̀ rẹ̀. dáa pé ẹni ara ẹ̀ ò yá ọ bóyá ó ti tẹ̀lé àwọn àgbààgbà lọ that means ó ti kú nìyẹn. kí ni Yorùbá ń pè ní fikùn lukùn. kò yé mi o. kéèyàn fi ikùn gbára wọn. bí ikùn méjì láti gbára wọn. tí Yorùbá bá ní farasin kí ni ìtumọ̀ tiẹ̀. kò fi ara tì. kó o ṣe kí ni. kò fi ara tì. kó fara tì. ẹ ṣe é. padà ẹ̀yin aráalé láti abala ayan ògbìfọ̀. Ohun tí a gbéyẹ̀wò náà ni sọ ojú abẹ níkò. Sọ ojú abẹ níkò. Kí ni à ń pè ní sọ ojú abẹ níkò? Sójú abẹ níkò túmọ̀ sí òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ pé ẹni náà sojú abẹ ń kó. Òótọ́ ọ̀rọ̀ wípé sàn láàrin ni kò ní fi igbá kan bọ̀ kan nínú, yóò sọ bọ́rọ̀ bá ṣe rí gangan. Òótọ́ ọ̀rọ̀ òun là ń pè ní sojú abẹ níkò. Ní báyìí ẹ jẹ́ ká lọ sí abala tó kàn tí a mọ̀ sí àmín. Àmín. Ẹ máa bá wa ká lọ. Ẹ fi àmì sí ọ̀rọ̀ yìí. Àmúlùmọ́lá. Ó láòdò. Ó súnmọ́ Colorado gan. But ṣé mo lè fóònù friend? The funny friend. Àmúlùmọ́lá. Bóyá kí n délé kí n lọ bèèrè lọ́wọ́ màmí o. Mo fẹ́ kí o fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Ìmọ̀dò. Ìmọ̀dò. Like máa fi àmì bí àwọn ẹ fàmì sí ìmọ̀dò. Okay. Domido. Àbí? Is that what you mean? Ṣé economy kì í pass wá mi kì í pass Yorùbá? Mi jẹ́rí mo kàn ń sọ ni. Ó ti yé yín. Bọ̀ ó loud. Ìgúnnugún. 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 Dòrèmí gùn. Ẹ káàbọ̀ sí abala àmì orí ọ̀rọ̀ níbi tí a ti máa ṣe àgbéyẹ̀wò bí àwọn ọ̀dọ́ wa bí wọ́n ṣe mọ àmì orí ọ̀rọ̀ tó àti bí a ṣe máa ń lò ó. Orúkọ tèmi ni Adéṣẹwà Akéwì. Ẹ máa bá wa ká lọ. Kí ni orúkọ ẹ? Tìmílẹ́yìn. Ṣé ọmọ Yorùbá tàtà ni ẹ? Bẹ́ẹ̀ni. Ọmọ ìlú wo ni ẹ? Èkìtì. Fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Àjèjì. Dòdòdò. Ṣé ó dá ẹ lójú? Bẹ́ẹ̀ni. Kí ni orúkọ yín? Mrs. Olúwabùkọ́lá Tàndá. Ṣé ọmọ Yorùbá tàtà ni? Bẹ́ẹ̀ni. Ọmọ ìlú wo? Ọmọ ìpínlẹ̀ Ògùn. Ẹ fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Àjèjì. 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 Ẹ fàmì sí. Àjè. Àjè. Kí ni orúkọ ẹ? Orúkọ mi ni Victoria. Ṣé ọmọ Yorùbá tàtà ni ẹ? Ọmọ Yorùbá ni. Ọmọ ìlú wo ni ẹ? Èkìtì. Sí orí ọ̀rọ̀ yìí. Àjèjì. Àjèjì stranger. Sorry. Àmì. Fi àmì sí. Àmì. Àjèjì. Remido. Àjèjì. Dodo mi. Àjèjì. Dodo mi. Ó dá ẹ lójú.
fi àmì sí ọ̀rọ̀ yìí. Àmúlùmọ́là. Ó láòdò. Ó súnmọ́ Colorado gan. But ṣé mo lè fóònù friend? Mi lè fóònù friend. Àmúlùmọ́là. Bóyá kí n délé kí n lọ bèèrè lọ́wọ́ màmí o. Mo fẹ́ kí o fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Ìmọ̀dò. Ìmọ̀dò like mo máa fi àmì bí àwọn Ẹ fàmì sí ìmọ̀dò. okay domido àbí is that what you mean? Ṣé economy kì í pass wá mi kì í pass Yorùbá? Mi jẹ́rí mo kàn ń sọ ni. Ó ti yé yín. But ó loud. Ìgúnnugún. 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 Dòrèmí gùn. Ẹ káàbọ̀ padà ẹ̀yin aráalé láti abala àmì. Ohun tí a gbé yẹ̀wò náà ni àjèjì. Àmì wo níbẹ̀ lórí àjèjì? Dòdòdò. Dòdòdò. Ó ní àmì tí ń bẹ lórí àjèjì. Ẹ ṣeun ẹ̀yin aráalé, a ò ní rí jù báyìí lọ lórí ètò yín ètò wa, ètò ẹwà èdè Yorùbá. Ẹ ṣé àdúpẹ́. Àwa la ó mọ̀ wá, ẹ̀yin la ó mọ̀ dé bá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ire o, kàbìtì.